Assalamu alaikum warahmatullah. Na gẹ́gẹ́ bí ohun tí a ń bá wà ọ̀nà ni pé khatawat tanzim al-waqt kí ni àwọn steps tí a ní láti follow nígbà tó bá di pé ní àwọn managers kò. The first one is فكر في أهدافك وانظر في رسالتك في هذه الحياة. a ní láti wo target wọn wá tá sọ tẹ́lẹ̀ pé àwa wo a try láti wo kí ni hadafu wa gan ká ronú sí dáadáa o. Àti lẹ́yìn ìgbà tá bá sì yẹn tán ká wá try láti máa wo mission wọn gangan la ní fún life yìí. Yìí wà very very important. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló sọ pé ní wọn ò tiẹ̀ ka ilé yìí kún rárá. Àti kejì náà ni pé ní unzur ila adawatik fi hadhihi adwarika fi hadhihi alhayat. A ní láti wo a máa try láti wo kí ni dawru wa gangan ní life yìí. A máa try kó jẹ́ pé ní à ń try láti jẹ́ pé ní à ń focus lórí iṣẹ́ tó jẹ́ pé ní àti sọ fún wa pé ní iṣẹ́ ò ṣe é ṣe lálẹ́ ń jẹ́ pé nínú àsìkò ni. So n ta fẹ́ gbé sí nínú àsìkò ohun ìyẹn ní láti wo dáadáa. Èèyàn wà wo kí ni dawru èèyàn gan ní life yìí, kí ni role èèyàn gan tí èèyàn fẹ́ play life yìí. Lápèjúwe qad takuna aban aw umman, èèyàn lè jẹ́ bàbá, ó lè jẹ́ màmá, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ọ̀dọ́ shab, ó lè jẹ́ ọmọ. Tàbá tó ní ká wọ ọ́dà sẹ́ẹ̀ ó lè ṣe pé jẹ́ pé wọ́n bá fún un. Àti ó lè jẹ́ òṣìṣẹ́ ni, ó lè jẹ́ mùdírù ni, ó lè jẹ́ kí wọ́n ń pè é, ó lè jẹ́ policeman ni. Anywhere tí èèyàn bá bá rẹ̀ yẹn pátá n tó ń ṣe èèyàn gbọ́dọ̀ ní dawru tí ń ṣe. Àti ó gbọ́dọ̀ ní set of àwọn roles tó ṣe pé ní wọ́n ní láti máa play torí pé kò ṣeé ṣe yóò ṣáà jẹ́ kan nínú gbogbo tí adárúkọ yìí. Ó dàbí òní nǹkan kan mìíràn tí ń ṣe dawru kan wà tó gbọ́dọ̀ wọn mójútó. Ǹdàbẹ́ fàyọ̀ mẹ́rin náà ni pé ní tí èèyàn bá fẹ́ ṣe kó wo kí ni role tó fẹ́ play. Role tó bá fẹ́ play yẹn yóò jẹ́ kó lè mọ bó ni ó sì fẹ́ organize rẹ̀ àti kí ni tó fẹ́ gbé sí ń bẹ̀. Hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí Ànábì sọ fún wa nínú hadith tí Abdullah ibn Umar tó gbà wá. Fọwọ́ hadith tí a mọ̀ dáadáa. Ó ní sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqul kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Wọ́n ní gbogbo yín pátápátá ni adarí jẹ́ o. Àti bẹ́ẹ̀ sì ni kálukú yín wà responsible fún ntí wọ́n ní kó mójútó. Àti gbogbo yín pátápátá náà ni adarí jẹ́. Then ẹnì kọ̀ọ̀kan yín náà ni wà sí kíni o ni wà responsible fún ntí wọ́n ní kó mójútó. Àríwá tó ń bọ̀rọ̀ lọ ní al-imamu ra'in wa mas'ulun an ra'iyatihi. Ẹ̀wọ̀ ìmáàmù lápèjúwe adarí jẹ́ ní o. So lórí ntání kó dájẹ́ yẹn á padà wá bí that is imam. Torí pé ìmáàmù náà ni ó kírun fáwọn ènìyàn, responsible wá sí fáwọn ènìyàn. Yóò máa mójútó àwọn èèyàn pọ̀ ọ̀rọ̀ síláàsì àwọn ṣíṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Eléyìí jẹ́ dandan fún ìmáàmù láti ṣe kíni o láti mójútó dawru ẹ̀. Kò gbọ́dọ̀ waste àsìkò rẹ̀ láláì ní fi mọ̀ nípa tó ń pè ní ìmáàmù àti àwọn tí wọ́n kó sí lábẹ́nú. Àti yẹ́ bákan náà ar-rajulu ra'in fi ahlihi wa huwa mas'ulun an ra'iyatihi. Àwọn ẹ̀dá ènìyàn lọ́kùnrin ń gbà mí ó lè ṣe kó já sí pé ní adaranjẹ lòun náà. Òun gan náà adaranjẹ ni. Then wa mas'ulun an ra'iyatihi. Òun gan náà á padà bí léèrè kí ló ṣe pẹ̀lú àwọn ra'iyya rẹ̀. Àwọn tí ń dájẹ́. Nítorí pé kí ni ẹlẹ́kejì òní ẹlẹ́kẹta al-mar'atu obìnrin kan fúnra rẹ̀ ra'iyatun fi bayti zawjiha. Ilé ọkọ ẹ̀ tó wà ó náà ń da nǹkan kan jẹ́ bẹ́ẹ̀ náà ni ó náà mójútó rose ẹ̀yìn. Wa mas'uluna an ra'iyatihi.
òun náà sì ni a béèrè lọ́wọ́ ẹ̀ báwo ló ṣe darí àwọn ọ̀rọ̀ èyí tiẹ̀. Al-khadim ni ọmọ ọ̀dọ̀ gangan fúnra rẹ̀ náà òun náà mórí bọ́ nítorí jẹ́ kó mórí bọ́ náà ni pé ní òun gan fúnra rẹ̀ mas'ulun an ra'iyatihi a béèrè lọ́wọ́ ẹ̀ kí ni ta ni kó mójútó só mójútó. Gẹ́gẹ́ bákan náà al-khadim ọmọ ọ̀dọ̀ wọ́n ti àbí òun náà só mójútó àbí kó mójútó nǹkan tí wọ́n dúró nǹkan ní tán kó mójútó àkàzà bó ṣe wọ́n lọ nìyẹn títí war-rajulu ra'in fi mas'uliyatihi Allah wa mas'ulun an ra'iyatihi. So ọmọ èdè ènìyàn ẹni tí ń dára jẹ ni a sì ṣọ́ọ́lẹ̀ a béèrè lọ́wọ́ ẹ̀ kí nǹkan tí a béèrè lọ́wọ́ ẹ̀ kí nǹkan tí a gbélé ní ọwọ́ láti pẹ̀pẹ̀ kí o ṣe. So hadisi egun hadisi yìí akhrajahu Bukhari wa Muslim ó yẹ ká mọ̀ pé ní kálukú ló ní róòlù tí ó bára máa mójútó. So mùsùlùmí gbọ́dọ̀ wo kí ni róòlù ẹ̀ gẹ́gẹ́ bí bàbá tí wọ́n mójútó. Bàbá lẹ́ni tó sọ pé ní ó cover everything kó wo gbogbo àwọn family ẹ̀ kò gbọ́dọ̀ máa mọ̀ tí ń ṣe wọn kò sì gbọ́dọ̀ máa ṣe kí ni o máa yẹ̀ wọ́n wò. Al-Qur'an sọ fún wa pé ní يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. أنت تقول لهم بقبو سبحانه وتعالى قوا أنفسكم السوم يراي وأهليكم أتيا family نارا وقودها الناس والحجارة ẹ̀sùn ọkọ níbi ìyà tó ṣe pé ní ẹ̀sùn ọkọ níbi iná wọ́n ti tó ṣe pé ní ó dà gẹ́gẹ́ bí ntàmọ̀ fi kóná rẹ̀ iná ntàmọ̀ fi kóná ná ọlọ́run èdè ènìyàn. So wá tà láti mójútó wọn kẹ́kẹ́ wọn látara tí ó sì mójútó mìíràn ni pé ní yóò mọ̀ mójútó kí ni tó yẹ kó ní kálukú ṣe kí ni tó yẹ kó ṣe kí lè tí ní kí ni lè tí ní lẹ́yìn tó ṣe pé ní gbogbo ẹ̀ náà ń bọ́ sínú àsìkò náà ni. So a ní láti mọ dáwòrò wa a ní láti mọ kí ni dáwòrò tá a fẹ́ play gan-an ní life. Gẹ́gẹ́ bákan náà Ànábì Muhammad sallallahu alaihi wasallam àbí níbi nínú àwọn ọ̀nà míì tí wọ́n fi tíra láti mú náà khatawat ti ń bẹ wọ́n náà pé ní a ní láti ṣe kí ni àwọn kankan tó ṣe pé ní ó jẹ́ dandan téèyàn ní láti ṣàjára kalẹ̀ lẹ́yìn láti list kalẹ̀ kí sì ní àwọn kankan tó ṣe pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn yẹn wọ́n ń ṣe nǹkan tó ṣe pé ní a ní láti list kalẹ̀ ó ti so irú yẹn náà wọ́n yẹ tọ́ pé kì í sí dandan ni kó jẹ́ pé gbogbo tá a bá rí náà ni kó jẹ́ pé ní gbogbo náà wà ní kíkọ́ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí a bá jẹ́ nǹkan tó sì pé ní ó ní làákàyè dáadáa. So tí ó ní láti kọ́ ọ́nú fún àwọn pé nǹkan báyìí ló yẹ kó kú ní ọ̀rọ̀ yìí nǹkan báyìí ló yẹ kó kú àti ẹ̀rọ yẹn ló fà tó jẹ́ pé ní ẹ̀kọ́ tá ní kí a kọ́ ẹ̀kọ́ pé ká lè mọ̀ pé ní a ní láti lè kákún so yẹn jẹ́ ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta àdáfà likulli dawrin ó wá tó fi dáwòrò kọ̀ọ̀kan ló fún ní àdáfò títí ẹ̀ yẹn pé walaysa min al-azmi an tad'a kulla yawmin man dha yujibuna ó ń torí pé ní kì í ṣe pé ó jẹ́ dandan kó yẹ kó gbogbo ìgbà náà lè yóò mọ̀ gbé kalẹ̀ nǹkan tó ṣe pé ní kò tiẹ̀ ní síyàn ní àǹfààní. So tí wọ́n bá gbé kalẹ̀ láti wò èèyàn ní láti wo orú kí ni àǹfààní tí ń bẹ ń bẹ a ní láti wo kí ni tó fẹ́ ṣe fún yàn so that èyí náà is part of pé yàn wo àsìkò ẹ̀ náà ni and then not them a ní láti organize no tenzim ń bẹ yẹn ọ̀rẹ́ pé a ní lọ́dọ̀ jadwala usbu'iyyan ìtàn gbà lérò pẹ̀lú tenzim náà pé ní ká gbé jadwal kalẹ̀ fún weekly a ní láti gbé nǹkan kan kalẹ̀ tó bá wọ́n weekly gbọ́ kó bá jẹ́ pé every day ni àbí every 2 weeks ni wọ́n sáà gbọ́dọ̀ rí pé ní
ohun tó ń pè ní hadaf àbí nizam ó sì gbé kalẹ̀ according to tó ń gbọ́ àti tí àwọn bí ẹ̀ ń sọ fún wọn. Wọ́n náà ní pé ní so wọ́n náà ní pé nínú nǹkan tó ṣe pé ní a ní láti mójútó wọ́n náà ní tanzim an-nada hududan usbu'iyyan wal ahdaf kásìgbé àwọn ahdaf kalẹ̀ oye so wala fi irú àwọn ahdafu al-'ailiyya ni àbí ahdafu al-ibada ni ahdafu nafsiyya ni gẹ́gẹ́ bí tatwir an-nafs kéèyàn kó fẹ̀mí ara ẹ̀ mọ́ àti àbá àwọn ahdafu míì tó ṣe pé ní ó wà relate sí relevant sí nǹkan tí a ń sọ yìí dáadáa ń gbà pé nazim náà pé kéèyàn try láti ṣe kéèyàn kó organize life way náà náà bàbá tó ṣe pé ní a máa try láti pè wá sákèsì òun náà ni pé àwọn nǹkan kan wà tó ṣe pé ìyá àmọ̀ padà wá sọ tí a bá lọ wọn ni a padà máa yanjú nígbà tí a bá padà dé. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.